Àbọ̀yè o. Ifá dáadáa ni ọ̀sẹ̀ Olúbàdàn. Ifá dáadáa ni. Ire ni Ifá wí o. Ifá pé òun á ṣe sí ire, òun á ṣe sọ́lá, òun á ṣe sọ́là, òun á ṣe sí ire gbogbo. Ifá pé kú ò ní pa ẹni tá à ń dáfá fún àrùn ní í ṣe o. Ifá pé ẹni tá à ń dáfá fún tàbí ẹni tí Ifá ìbá bí ní ìgbòdù. Ifá pé ire ni fún o. Ifá pé yóò ní ire lájé, yóò ní láya, yóò ní ire gbogbo. Òun ò dáre kọ̀ọ̀kan sí fún ẹni tí à ń dá ọ̀sẹ̀ Olúbàdàn yìí fún, tí gbogbo ayé mọ̀ sí ọ̀sẹ̀ méjì. Ifá pé ká ní rúbọ dáadáa o. Ifá pé kó rúbọ dáadáa. Ifá pé ìrìn àjò kan rèé níwájú ẹni tí à ń dá ọ̀sẹ̀ Olúbàdàn fún. Ifá ní ìrìn àjò yìí yóò sọ sówó, yóò sọ sọ́lá, yóò sọ sọ́là, yóò sọ sí ire gbogbo. Àmọ́ o, ẹbọ ni kó rú kó tó kúrò ní ilé, kó lè bá rájé mú ṣolókùn, kó lè bá rí mú ṣèdè o. Níbi tí a ti gbé ń dá ọ̀sẹ̀ Olúbàdàn. Gbọ̀nà tààrà tí Ifá gbà kó tó máa jẹbẹ nínú eléyìí. Ìbẹ̀rẹ̀ àgbà bí ẹni náà olórí adé á fún ọ̀sẹ̀ lọ́jọ́ tí ń sáwó lọ sóde Ìbàdàn. Wọ́n ní ó ka kí mọ̀lẹ́ ó jàre, ẹbọ ni kó yá mọ́ ọ́n mú ṣe ọ̀sẹ̀ rè. Ó ní sáwó lọ sóde Ìbàdàn. Ó mú ọkọ̀ kejì, ó bùkún aláwo lọ. Ìṣó, wọ́n rán ọmọ ọ̀sẹ̀ lọ́tùn, wọ́n rán ọmọ ọ̀sẹ̀ lósì. Àwọn awọ́ púpọ̀ wọ́n pè ní ọ̀sẹ̀ Olúbàdàn tàbí ọ̀sẹ̀ méjì. Ìrìn àjò tó ń lọ, òun lè là, òun lè lu, òun lè rájé mú ṣolókùn, òun lè mú níṣonídẹ, òun ló ń dáfá sí. Ifá pé yóò làjé lọ́wọ́ o, kò sì ní ní lọ́rùn. Ṣùgbọ́n ẹbọ ni kó máa rú kó tó lọ sí ìrìn àjò tí ó ń lọ yìí. Ọ̀sẹ̀ gbọ́ rúrú ẹbọ ó rú, ó gbé tútù ọ̀pẹ, ó tù. Nígbà tó dé òde Ìbàdàn kọ́ ló di pé ó rájé ná, ó rájé lò, ó rájé ṣe ohun gbogbo tó fẹ́ ṣe. Ìwà ìyàwó àwọn awó yin Ifá. Ifá yin Olódùmarè ọba lógo. Ìyìn ìbẹ̀rẹ̀ àgbà bí ẹni náà olórí adé á fún ọ̀sẹ̀. Ó sáwó lọ sóde Ìbàdàn. Wọ́n ní ó ká kí mọ̀lẹ́ ó jàre, ẹbọ ni kó yá mọ́ ọ́n mú ṣe. Ajẹ́jẹ́ rí ẹmú sókun, ajẹ́jẹ́ rí ẹmú ṣe dẹ́. Ọ̀rọ̀ mi á dà yàyà, ajẹ́jẹ́ rí ọmú sókun, jẹ́ rí ọmú ṣe dẹ́. Bí Ifá ṣe ń sọ lójú ọ̀sẹ̀ Olúbàdàn níbi tí Ifá ṣe pé ire lòun á ṣe sí, tí Ifá ṣe pé òun ò ní dá ire kọ̀ọ̀kan sí o. Ifá ṣe pé dá ọ̀sẹ̀ Olúbàdàn àbí ọ̀sẹ̀ méjì yìí fún. Ifá pé kẹ́ni náà ó ṣiṣẹ́ torí kó lè bá a là ni, kì í ṣe torí nǹkan mi. Kọ́ là kó lè bá a dé ọwọ́ ẹ̀ ni. Kó má rò pé nǹkan máa rí gbogbo nǹkan lọ́fẹ̀ẹ́ àti lófò. Ifá pé kò rí bẹ́ẹ̀ o, iṣẹ́ ni kẹ́ni náà ó ṣe kó lè bá a là. Gbọ̀nà tààrà tí Ifá gbà kó tó máa jẹbẹ nínú eléyìí. Ṣẹ̀kúnbẹ́ awóde Ìbàdàn. Òun ló kí Ifá fún wọn lóde Ìbàdàn. Lọ́jọ́ tó mẹ́rin ẹkú ṣèrà wọn ajé. Ẹbọ làwọn oníkọ́yà mọ́ ọ́n mú ṣe àwọn aróde Ìbàdàn rí. Ọ̀nà mẹ́rin ẹkú ṣèrà wọn ajé. Ajé lè sun àwọn bọ̀. Ọ̀nà àwọn lè là. Ire lè tọ́wọ́ àwọn ọ̀nà ń dáfá sí. Wọ́n fọkọ̀ kejì, wọ́n gbòkó aláwo lọ. Kọ́yà wọn ní ó kan ọ̀bọ̀ ìṣó arọ́mọ ọ̀sẹ̀ lọ́tùn, ọmọ ọ̀sẹ̀ ní ọwọ́ òsì. Àwọn awọ́ púpọ̀ wọ́n kò lọ́sẹ̀ Olúbàdàn. Wọ́n ní ẹ̀yà aróde Ìbàdàn lóòótọ́ lẹ̀ là, àmọ́ àfi tẹ́ ẹ bá lè ṣiṣẹ́. Iṣẹ́ ni kẹ́ ẹ ṣe. Tẹ́ ẹ bá ṣiṣẹ́ dandan, òun ni kẹ́ ẹ là. Àwọn aróde Ìbàdàn wọn fẹ́ bọ rúrú, wọn fi sá lọ́ńbẹ̀, wọn rúbọ lóòótọ́ bó ṣe di pé iṣẹ́ kékeré, owó ńlá, bó bá ṣiṣẹ́ díẹ̀ báyìí, owó ti dé, bó bá ṣiṣẹ́ díẹ̀ báyìí, ọlá ti dé. Náà bá yin àwo. Ijó náà ń jó, ayọ̀ náà ń yọ̀. Wọ́n yin àwo, àwọn awó yin Ifá. Ifá yin Olódùmarè ọba lógo. Wọ́n yin Ṣẹ̀kúnbẹ́ awóde Ìbàdàn. Òun ló kí Ifá fún wọn lóde Ìbàdàn lọ́jọ́ tó mẹ́rin ẹkú ṣèrà wọn ajé. Ẹbọ làwọn oníkọ́yà mọ́ ọ́n mú ṣe. Wọ́n gbẹ́bọ lọ́pọ̀lọpọ̀, wọ́n rúbọ, wọ́n gbèrú, wọ́n tèrú, wọ́n ṣe Ṣẹ̀kúnbẹ́ òde o. Awóde Ìbàdàn ǹjẹ́ tẹ́ni o bá ṣiṣẹ́ ẹni ìlà. Ifá pé kẹ́ni náà kó máa ṣiṣẹ́ o kó lè bá rí ọ̀là lóní. Àlàbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́ o.